Yeah, good afternoon, everyone. We are on the show today for the sports and game discussion with our beautiful guests, two beautiful guests here to give us some gist and some history they have for the sports and game discussion with our beautiful guests. Oh, yeah, cool. So sorry for this thing. So I'm going to call on our dad to just introduce yourself to the house. So for people watching us, so they can really know more about them, sir. So you can go ahead to introduce yourself, sir. Yeah, my name is Patrick Lana. I'm from Ogun State, but I'm based in United States of I'm based in United States, state of Texas, Houston. Wow, thank you so much, sir. Nice having you here today. We are going to call on our captain, Mr. Akanji. Our captain is one of those people that play Conifer tournament for Yoruba Nation. So please, can you please introduce yourself to the house, please? All right, so good evening, sir. My name is Akanji Odeomi. So I'm from Ogun State, but presently, I'm in Kenya presently. Wow. Thank you. I just have some few questions just to ask from you concerning the sports and game. So the Yoruba Youth Association just bring this program up just to know some little tip about sports for our youth home, so they can have some interest in sport. So the first question is going to go for you. So you're going to be doing it one by one. So after asking some questions, you're going to go straight to Mr. Patrick Lana just to give us some few questions against concerning his experience and what plan they have for us as a Yoruba nation, as a Yoruba person. So they are going to give us some few answers for that. For you, we are going to go straight to you. Just give us your experience in sport and games so far since when you start football, please. Actually, thank you so much, sir. I can say it's been a long journey, because to be successful in football, you have to be committed, you sacrifice. But my experiences, I went through a lot due to, let me say, the area I brought up. Let me say back home, people usually see us as, when you are playing a football or other aspect of sports, they will look at you as a lazy person. You are not responsible. You are not a kind of a son that should be proud of. I'm not saying it's still happening. Yeah, it's still happening presently. So let me say I firstly faced the family issues. Like, they don't want me to become a footballer. You are lazy, so I need to I started living my life alone without nobody. So I went to under 17 trials in Abuja, but got so good. I was picked, but they asked me to bring money, which is 500,000 naira. So I tried all my possible best. I gathered 350, remain 150, but they refused. So I'm saying this because I believe by God's grace, we want something that is very, let me say, something that is very exposed to people. Once you are good, you are good. Yeah. Sure. We want that in Yoruba land, in Yoruba nation. Let me just put it that way. Once you are good to go. It's not like maybe because I'm very close to Grandpa Lana, I'm very close to you. Okay, let's just give him a grace. No, in a country like that, they can't move forward in sports. Then look at where I am today. That was it. Let me say, many times without been eating food. We play without water, without food, but you have to do it. So there's a lot of people outside there, let me say back home, they don't have that courage to go further. For them to be facing that kind of a challenge, they're like, let me just give up, this is not my way.
But it's that way. But due to where we are raised, don't want to help you. So you cannot compare me to Rooney. You cannot compare me to Ronaldo. It's true they have their own challenges as well, but it's quite different from mine. Because them, they have, let me say, like, they are playing in academy, they are providing things for them. But we in Africa, we are facing a lot of things. I can use myself as an example. I've faced a lot that I can't even say. If I, like, let me say, if I'm like, maybe I started saying this story, we can't live here today. So I'm just using this opportunity to tell people I faced a lot. So that's that's my experience in football, but I give God all the glory for where I am today, for what he have done for me, for the privilege he gave me. So let me just, let me hang up this. Thank you for the beautiful question. Just give to the people at home just to know some experience you go through concerning the football. I'm going to go to Mr. Patrick Lana. Just want to ask some few questions about the plan the Yoruba people, Yoruba nation have for the youth in the respect of the sport and game, please, sir. Thank you so much. I really appreciate it, and it's such an opportunity for me to share with the world as whole. First of all, Yoruba Nation has the youth in mind, in heart. In fact, their dream is the purpose of even Yoruba Nation is majorly because of the youth. What we are going through, we don't want any of our youth, our children, or grandchildren, or great-grandchildren to go through it. So we have to set a path straight. And that is the major reason we are having Yoruba Nation, just like what he said, that they have to get money from him before they can recruit into the under 27. There won't be anything like that in Yoruba Nation. The dream and the goal of Yoruba Nation, which have been set off, is number one, from elementary to the university. If you are Yoruba, it's going to be free education. And inside free education, that means we have sport, different things involved. And recently, if you ask Uncle Avi, we started working, people have been working on the aspect of the sport. We want to start it from the grassroots, very grassroots, from village down to the oldest. All aspects of sport will be introduced. And I believe if you look at the last census of our national, it said, we are the star that will cause the change in the world. Yoruba Nation coming out is going to cause a change in the African continent. That the way things are being run, you are going to see a change. Because sport will take different dimension by God's grace. And wherever please, can you unmute yourself? You mute yourself, sir. Wherever we went for any competition, I believe Yoruba Nation will come out best, first. Part of it is what you are seeing in the life of Toby Amusha. Toby Amusha is from Djibouti. He trained hard to become where he is. And there's a concluded
festival, sport festival in Ogun State just about 3 weeks ago to detect out the best talents, both in athletic, basketball, soccer, and so on. And they come out beautiful. While they were preparing for it, was Ogun State. While we are preparing, we've had people among them that will say, look, from here, help us look for the best people who will be part of Yoruba Nation, and they work on it. So Yoruba Nation does, in fact, when they are planning for CONIFA, the purpose of CONIFA, why we fully involved, was that sport expose the beauty of a nation. And a sport is the one that brings unity among people. When you find two people, they are not united together before, when it comes to the aspect of the sport, especially soccer, they forget whatever had been happening before. They all come together, they unite, and they watch the match. So that's the reason why we, Yoruba Nation, we are going to take care of the sport, but may I not stop saying this. The YGY, you have a lot of job to do. I say it again. YGY, Yoruba Global Youth, you have a lot to do. In order that in the setup of the sport for Yoruba Nation, whosoever does not have understanding on the sport and does not know anything about the sport, you can be a supporter, but should not lead. You should have a leader who have understanding on the sport, who understand it, who will motivate people to do sport and move it forward. So let me just stop there. Thank you. God bless you. Thank you so much, Mr. Patrick, for the brief explanation you just give to us about the plan the Yoruba Nation have for the youth. And I'm sure that the youth listening to us presently, they'll be able to pick 1 or 2 points you just gave us concerning the mission and what the plan they have for the youth to to use the game, sport and game to rule the world. I'm so happy to hear that from you, sir. I'm so glad to hear that. I'm going to move to Mr. Akanji, the Yoruba Nation team captain that lead the CONIFA team to the game. So I'm going to ask, I just want to ask, what fuel your passion to sports, please? So come again, sir. What fuel your passion to sports? Okay. Well, actually, I love sports. I love football. Then, you know, there was a guy they actually look at, which is this guy, Kano. You know, then concerning what's fueling my passion is, you know, I believe football is love, and once football is love, and there is a lot of profit in there, I want to be helping people. What can I do to achieve my goal? Is to go through sports, achieve my aim, you know, then I use the opportunity that God gave me from there to be assisting people. Because I'm looking at Sadio Mane, you know, what he went through and what he's doing now. Because when you are doing a sport, you must have a role model. It's very, very important so that you will not mislead yourself. So you must have something at the back of your mind. This is what I want to do. When I make it in football, this is what I want to use the sources. I want to use it. I want to base it on something. As for me, you know, there is a lot of youth outside there in Yoruba land. They were suffering. You know, they have no helpers.
They don't have someone that can motivate them. So I'm praying to God every time. Just give me the opportunity to play in a better club since when I was so young. Even when I was playing in Pepsi Academy, then in Lagos, I usually think of it like, God, if I can be able to make it in football, this is what I want to do. I want my Yoruba tribe, to be exposed, to have the opportunity. I want to have a better, let me say, better academy there in Yoruba land. To my own thinking, that is what is fueling my passion to be training so hard to give my best in football so that I can make it there and do what I want. Thank you, sir. Oh, thank you so much for the brief answer you just gave to that. I'm going to move to Mr. Patrick Lana, just to ask some few question again concerning the sport. I just want to ask that when was the plan is going to be executed or be on motion for the youth, for Yoruba youths? That's a good question. If Uncle Ave is there, we could answer it together because after Conifer, the Uncle Abe, the team manager, we met and we discussed. The same thing is Babaropo. We discussed much about the sport for the Yoruba youth. And we started underground work. I did go into underground work. I also went into the underground work. Based on that underground, because we have not come to the complete conclusion, but the point is this: we have deep passion for the sport. We have started working on it. And that example of what I told you before. For example, I'm giving one example now. For example, Lex said there is a tournament today. And they said, we want a team from the Southwest to go and do competition. There is a team. Because the period that they are doing Coniva, that period also, there's a tournament of 2 weeks tournament at Ijebu-Ode. I think Lagos State came first. I think either Ogun is second or one of the other states. I don't fully recollect all now. So, but that was beautiful. But our dream, we are working on it. And it was after the Conifa also, before I and Uncle Abby and the team manager, Terry, we started working hard to see how far we go with the sport of Yoruba nation. And we look at it from different angles in soccer, in race, 100 meter, 200, 400, marathon. And may I tell you the truth? We have people who have been already preparing for it. They are in Yoruba Nation Day.
and they are preparing for it. They went out to start communicating with the people, and we have a team of people right now, as I'm telling you, who are going around and they are beginning to assemble different people that even today, it's okay, let Ogun State go and play a match with, okay, you know, Yoruba Nation, they divide it like Ogun State is divided into three. Oh, let us not go into those one now, but let's say a state to go and play tournaments now. We have people who can play it. Home base. And they will play and people will be surprised. So those things are going underground work. I can say something about it. You can also ask Uncle Ave, and he himself will say something about it. All those work is going on underground, but most of those things depend on you, the youth. The way you approach it and take it to WSDM, we determine how far we go with it. I was talking with Uncle Abe, I think it's yesterday, and also about 3 days ago, when I was talking with my brother Dami. I told him that this area, you need to have a representative in YSDM. And I was told that you have there. But we have there, they have different area, but I have not heard anything about the aspect of sport. Whosoever is there, write something and present it to the house about Yoruba Nation sport. Thank you. Yeah, thank you so much for that. I think the YGY youth are listening to all the opinions you just gave to them to push forward for the progress of the sport and game, to put forward for the council, for the council can know what they can do concerning the game. I hope they are listening now. I'm sure they're going to take it up from there, to do something meaningful so the council can, pick it up from there. I'm going to call on the captain. I just want to ask some few questions again. What was the impact of sport and game in a country? What is its impact? Sorry. Thank you, sir. Firstly, like I said, football is love, and any nation that is engaging in sports, not even only football, that is engaging in sport, they'll be well known. Like here in Kenya, there is they don't believe. Let me say they are playing football actually, but their main sport here is athletes. They were so good. Even long distance race, there was an old man here. I forgot his name. He still has the record with him as I'm talking to you. So in a nation where they cherish a sport, firstly, their youth, they will be well exposed. Their youth is going to be successful. Because look at it, like me, let me say I want to become a doctor. You yourself, you want to become a doctor or a lawyer. And we have let me say we have 10 offices, How many of us that are going to put in that office? But when we have, in terms of sport, we have many chances that can keep our youth so busy, that can make them to be well known throughout the whole world. So that is concerning what it can bring back to we youth. But what sport can bring to a nation is it will make such a country to be well known throughout the whole world. Like look at Brazil. Brazil doesn't have let me say what we know about them is football. When you see a lot of they produce a lot of football players,
and they were all known throughout the whole world. You know, look at England, look at Germany. You see these people, you know, they were investing in sports because they knew football can bring peace into their country. There is something that happened between Pakistan and India long time ago when I think there is a conflict between them. So I don't know where they got the idea from. They hosted a friendly match between Pakistan. But gbogbo àwọn feed tó wà káàkiri school àwọn ọmọ wa lè lò fún practice any day anytime. So gbogbo yẹn ní kí a bójútó àwa tá a wà nílẹ̀ òkèrè àtàwọn tó wà lọ àtẹ̀yin tẹ́ wà lọ ẹ̀yin tẹ́ wà lọ ẹ ní iṣẹ́ ṣe gidi. Iṣẹ́ tẹ́ ní ṣe ni pé ẹ máa lọ from one state to another state. Ẹ dẹ̀ jẹ́ kí iṣẹ́ yẹn kó di ṣíṣe. But kí ìgbésẹ̀ yẹn tó lọ a gbọ́dọ̀ bá àwọn àgbààgbà wa sọ̀rọ̀. Àkọ́kọ́ ni wípé for now a gbọ́dọ̀ ní ẹni tó ń gọ́ fún aspect of the sport. Tó pé a dẹ̀ máa fún ọ ní ìrìpọ̀ pé à ń ṣe ìwádìí wa lọ a dẹ̀ ń ṣiṣẹ́ lọ nǹkan bá sport nídìí owó. Tí ò bá jẹ́ wípé ọ̀rọ̀ owó ni èmi Abi àti team manager Temi àbá ti ṣe tournament kankan ní this month before end of this year. But ó máa cost wa lówó. At least tá ò bá náwó rárá ó máa ná wa ní almost be between 2.something to 3 million naira. Nítorí ẹ̀ la ṣe dúró. Owó yẹn ó kéré àwọn ẹlòmíràn wà tẹ́ pé owó tó jù yẹn lọ wọ́n á gbé lẹ̀ owó wà. Tí èèyàn bá in fact sport tí èèyàn bá mọ̀ nípa sport dáadáa àwọn èèyàn wà tó yẹ pé wọ́n máa ń support sport but wọ́n fẹ́ rí nǹkan tí wọ́n ń ṣe kọ́dọ̀ wọ́n ń ṣe dáadáa. So bó ṣe rí nìyẹn. Ṣé mo dáhùn ìbéèrè yín sà? Hello. Ṣé wà bẹ́ẹ̀? Láìpẹ́ network wọn ti lọ. Hello. Wọ́n sí bẹ́ẹ̀ sà. All the network ni sir because àwa méjì làwọn ń bá ìsà mi pẹ̀lú nìkan. Ẹ pé kò gbọ́ owó nǹkan tí mo sọ nìyẹn. Wọ́n ṣe kúrò bẹ́ẹ̀ sìn. Mo ń try láti bá wọn sọ̀rọ̀ ni. So. All right. Look wọ́n sí online. Yeah, ó ti deliver. Ó ti deliver sir. So ó jẹ́ kó lè join wa sọ̀nà ó dẹ̀ pé network wọn. Sorry, sir. It's my network. Really sorry. Ẹ má bínú. Network mi. Mo dẹ̀ ń bẹ̀ mo ní ṣé mo dáhùn ìbéèrè yín ṣé ẹ gbọ́ mi ṣé mo dáhùn ìbéèrè tẹ́ ẹ béèrè. Yeah, but the little one tí mo gbọ́ sà ẹ dáhùn ìbéèrè wa ẹ ṣé gidi gan sà ẹ dáhùn ìbéèrè
down but what I'm nǹkan tí máa kàn sọ ni pé àwọn ọ̀dọ́ wa bẹ́ẹ̀ ṣe sọ a ní iṣẹ́ gidi láti ṣe. ẹ jẹ́ kí n tó ìbí kan sọ bẹ́ẹ̀ ẹ jẹ́ tó ìbí kan sọ ṣe rí èmi nísìn mi ò lè lọ sí leadership Yorùbá nation pé àwọn ọ̀dọ́ wa kan báyìí lọ́fẹ̀ẹ́ sí tí ẹ̀yin ọ̀dọ́ ẹni representative ẹ̀yin lẹ máa present pé ẹ̀yin bàbá wa ẹ sọ fún wa wípé nítorí tiwa ni ìjà tẹ́ ń jà ẹ ṣe ń jà a fẹ́ kí ẹ bá wa mú sport wa into consideration a ò dẹ̀ fẹ́ ẹni tí ò bá mọ̀ nípa sport kó má lédè wa ẹni tó bá mọ̀ nípa sport tí a dẹ̀ lè jọ máa sọ àsọyé òun la fẹ́ kó máa lédè wa ní gbogbo state la dẹ̀ máa ti ní representative a ò dẹ̀ fẹ́ ni tó máa gba rìbá so ẹ̀yin ọ̀dọ́ yẹn lẹ máa ṣiṣẹ́ yẹn ohun tí ẹ bá gbé wá sínú ilé ni wọ́n máa gbà náà máa ṣe àròrò lórí ẹ̀ náà dẹ̀ máa ṣiṣẹ́ lórí ẹ̀ so tí ẹ bá ń dúró de èmi pé wá lọ ṣe báyìí o ó lè má rí bẹ́ẹ̀ ṣùgbọ́n tí ẹ bá sọ tí èmi bá ní oore ọ̀fẹ́ lórí ẹ̀ 100% I'm a sport lover and I've done sport before. Nínú tèmi èmi fúnra mi tí Ọlọ́run bá ṣọ́ wa èmi fúnra mi mo sọ fún ti Yorùbá nation èmi máa ní club tó yẹ pé club mi àwa máa ní club mi any club ní Yorùbá nation tó bá meet club wa mọ̀ pé àwọn bá yà pàdé wọ́n mọ̀ pé àwọn bá club pàdé. ẹ ṣé gan sà ẹ ṣé gan sà fún bó ṣe jẹ́ nìyẹn fún wa ẹ ṣé gidi gan sà ẹ má bínú íńtánẹ́ẹ̀tì tọ̀dọ̀ mi ló ṣe bó ṣe tó so ẹ má bínú sà a máa lọ sọ́dọ̀ captain wa Mr. Akanji a kàn ní some few question again láti béèrè lọ́wọ́ yín kí ni risk tó wà nínú sport àti game ti Nàìjíríà tó yẹ pé àwọn Nàìjíríà ń fèsì nísìn tó yẹ pé tó bá délẹ̀ ti Yorùbá tó máa jẹ́ ti Yorùbá nation wọn ò ní fèsì ẹ̀. ẹ ṣé gan sà alákọ̀ọ́kọ́ ni wípé risk tó wà nílẹ̀ Nàìjíríà nísìn ni wípé òun waste time wọ́n máa ń waste time èèyàn. Ẹlẹ́nkejì ń bẹ ni wípé gẹ́gẹ́ bí nǹkan tí grandpa sọ irú àwọn nǹkan tí Yorùbá nation tí wọ́n máa mójútó nìyẹn torí pé èèyàn tí tẹ́ bá wò dáadáa ẹ rí pé most footballers a kì í kàwé ìdí dẹ̀ ni wípé kò ṣeé ṣe kéèyàn kó irin méjì bọ́ná ní ẹ̀kan náà ó máa fi kan lẹ̀ fún kan ni ó lè wá tí wá máa ìsídàkú jẹ́ pé ó ti kàwé yẹn dé àpẹẹrẹ tàbí kó jẹ́ wípé báwo ni kì í ṣe put it like bẹ́ẹ̀ ni pé ike padà sí school like ọlọ́fíjà náà ìgbà tó ń play I think ó dẹ̀ pé ó ti play fún Nàìjíríà then wípé wọ́n ṣe pàṣẹ ní irú pé ṣe mọ̀ wípé ọ̀dọ́ ló ń gbá bọ̀ football dẹ̀ need wípé kó concentrate like gbogbo let me say your 100% of brain ó gbọ́dọ̀ active ìdí nìyẹn tó jẹ́ pé tẹ́ bá rí most out of 100% people tó ń play football 10% lè máa rí tó máa kàwé ẹ wo Mikel Ronaldo Messi gbogbo people yẹn ọ̀n lọ sí school ṣùgbọ́n tí wọ́n bá fún wọn ní ààyè tí kò sí hope fún wọn nínú career wọn ṣe mọ̀ wípé ìgbésí ayé wọn ti bàjẹ́ báyẹn ẹ wá wo many youth ní orílẹ̀-èdè Nàìjíríà tí ìgbésí ayé ẹ̀ ti rí bákan kí n má sọ pé
ìgbésí ayé wọn bàjẹ́ látara wípé wọ́n nífẹ̀ẹ́ football tí wọ́n dẹ̀ mọṣẹ́ yìí ṣe mú mọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó jẹ́ wípé òkóchà ọmọ bọ́ọ̀lù gbá tàbá sọ pé good midfielders òkóchà ọmọ bọ́ọ̀lù gbá tó dẹ̀ jẹ́ wípé ọmọ Yorùbá ni wọ́n ṣùgbọ́n we are today they were nowhere to be found because kò sí opportunity fún wọn ó wá di wípé iwájú ò ṣe lọ ẹ̀yìn ṣe padà sí torí pé football time ni ṣùgbọ́n lórílẹ̀-èdè Yorùbá nation ní bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run ṣe rí pé àwọn bàbá náà ló wà ń bí àwọn àgbàlagbà dẹ̀ ẹni Sunday tó máa dára àti ọjọ́ Saturday la máa ti mọ̀ eléyìí tó túmọ̀ sí wípé nǹkan tó fi lè mú tí grandpa fi lè nírú èrò báyìí lọ́kàn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Yorùbá nation ni torí pé kò ní sí àyè láti waste time footballer ó ní academy kan tí mo play nígbà tí mo lọ sí Africa Coast mo kàn lọ bá wọn train ní academy yẹn wọ́n ṣe débi pé school wà ní academy yẹn wọ́n dẹ̀ ń play amateur league nínú country wọn tó bí tí player bá wá ní injury from there ọmọ bèèrè lọ́wọ́ ẹ̀ pé okay kí ni nǹkan tó fẹ́ ṣe tó pé injury tó yẹ pé kò lè gbá bọ̀ mọ́ ni kí ni nǹkan tó fẹ́ ṣe tó wọ́n fẹ́ padà sí school ni academy yẹn ló máa rán ẹ lọ sí school tó bá jẹ́ wípé sports ìlànà sports ló fẹ́ wà á ní okay wọ́n máa fún ẹ ní course ó yá lọ ṣe sports science iṣẹ́ tó máa ṣe ti wà nílẹ̀ nínú academy yẹn tó bá ṣe tán ní school àwọn fúnra ló máa gbà ẹ́ síṣẹ́ wàá máa gba salary nínú academy yẹn academy yìí wọ́n produce many players tí wọ́n dẹ̀ ń lọ sí Europe ẹ wá wo àǹfààní tí wọ́n fún ọmọ ìlú wọn ẹ wo many players tó ti ní injury ní orílẹ̀-èdè Nàìjíríà ọ̀rọ̀ injury kọ́lélé yìí ẹ wo ọ̀pọ̀lọpọ̀ footballer ní gbèsè tó jẹ́ pọ́ play fún Nàìjíríà gan tí gbèsè ayé wọn ti bàjẹ́ sórílẹ̀-èdè yẹn gan sẹ̀ tó yẹ pé wọ́n ń tọrọ jẹ ní ṣùgbọ́n irú nǹkan báyìí kò lè ṣẹlẹ̀ ní Yorùbá nation ní agbára Ọlọ́run níwọ̀n bàgbà tá a bá ní nation ti wa o tá à ń control league wa tá à ń control Yorùbá Football Federation fún ara wa mi ò sọ pé mi ò as in àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà tí wọ́n mọ̀ nípa football ẹ mọ̀ pé ní Nàìjíríà ń sìn yá ní NFF Nigeria Football Federation so a máa ní YNFF Yorùbá National Football Federation àwọn tó ń control ẹ̀ tí kò kí ń ṣe àwọn tí wọ́n ń gba rìbá tí wọ́n ní ètò fún footballer okay for example ẹ wo Michael Arteta ó retire no football Arsenal gbà ẹ jọ sà ǹjẹ́ irú yẹn ṣó máa lack ṣe mọ̀ kó tún continue footballing career from there so irú nǹkan báyìí làwọn náà fẹ́ kó ṣẹlẹ̀ ní Yorùbá nation so ewu tó wà nínú football tó ń ṣẹlẹ̀ sí àwọn agbábọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí kò kí ń ṣe nǹkan tá lè máa fẹnu sọ ìgbésí ayé àwọn èèyàn ti bàjẹ́ gan ìdí nìyẹn tá fi ń gbàdúrà wípé kọ́lọ́run jẹ́ kí Yorùbá nation tètè bọ́ sí tí Yorùbá nation bá bọ́ sí irú àwọn èèyàn bẹ́ẹ̀ Yorùbá nation sì lè fún ọ ní àǹfààní wípé o ti play fún orílẹ̀-èdè Nàìjíríà rí ó dáa nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀ ok ìrànlọ́wọ́ báyìí la lè ṣe fún ẹ ṣe mọ̀ wípé from there nígbà tá a wà ní secondary school bóyá from let me say GSS3 èmi àsọ pé ẹlòmí àsọ pé òun fẹ́ ṣe lọ́ọ̀yà ẹlòmí àti wà dókítà lèmi fẹ́ di o èèyàn tó sọ pé òun fẹ́ di lọ́ọ̀yà yẹn ó lè jó òun máa padà di dókítà torí pé nǹkan tọ́lọ́run bá kọ mọ́ nìyẹn so kọ́lọ́run ṣàánú fún wa kó wo èròǹgbà wa wípé àwọn bàbá wa tó ń jà yìí ń jà kí ìgbésí ayé àwọn ọ̀dọ́ lè dání kọ́lọ́run jẹ́ kí Yorùbá nation bọ́ sí tí Yorùbá nation bá bọ́ sí ìgbésí ayé àwọn footballers máa wà òkè kò kí n ṣe footballers nìkan ìgbésí ayé àwọn tó ń ṣe eré ìdárayá ìgbésí ayé wa máa wà òkè kí nìkan tí mo wá káàkiri tẹ́ bá wo South Africa àwọn ọmọ wọn kì í jáde Ethiopia àwọn ọmọ wọn kì í jáde North Africa most of them tẹ́ bá wo national team North Africa èmi ní Egypt Tunisia Algeria àwọn tó ń gbá league ìlú wọn ni wọ́n máa ń lò tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa tó bá kí àwa tá wà ní West Africa mọ́lẹ̀ ìlú kú lọ́ máa ń lò wá kí ló dé tó ẹ kó rí bẹ́ẹ̀ ni wípé league ìlú wọn ni wọ́n ń gbá wọ́n dẹ̀ ń tọ́jú wọn wọ́n mọ ara wọn tí Yorùbá nation bá gba nation kò yẹ pé àìṣe máa lọ wá pé lágbájá kan láti ta irọ́ tí ò bá kójú wọn ò lè gbà there was a guy tó yẹ sign for Man City na Akanji yes sir ṣé òyìnbó ń jẹ́ Akanji ni ẹ wo Bukayo Saka ṣé òyìnbó ń jẹ́ Bukayo many people like that tí wọ́n play ní ilẹ̀ aláwọ̀ funfun ẹ má jẹ́ kó jọ yín lójú sà
tí Yorùbá bá gba independent tán irú Bukayo Saka àtàkànjí tí mo sọ yìí wọ́n máa padà wálé o wípé àwọn fi wá represent ilẹ̀ bàbá wọn. Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan fún question àti answer, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ question ẹ̀ tẹ́ ṣe ń answer ẹ̀ ní ẹsẹsẹ, so inú mi dùn gidi gan. Mo dẹ̀ sure pé gbogbo àwọn tó ń gbọ́ wa náà lọ́wọ́ báyìí all learn one or two things ní gbogbo nǹkan tí ẹ̀ ń sọ sílẹ̀ àti benefit yẹ pé ó máa wà fún wọn tó bá wà ní the Yorùbá team, the Yorùbá nation team, benefit tó máa wà fún wọn. Mo sure pé inú àwọn náà máa dùn, wọ́n máa fẹ́ wish láti join wa. So a máa move lọ sọ́dọ̀ bàbá wa Patrick Lana. Question tó next náà ni pé ṣé o pé láti kó àwọn youth yìí jọ pé ó máa wà difficult díẹ̀ àbí kò ní wà difficult? Láti kó àwọn youth jọ kò wà difficult. Màá dẹ̀ sọ ìdí. Lẹ́yìn ìgbà tí èmi pẹ̀lú Abbey àti tèmi tí a ṣe meeting ni mo bẹ̀rẹ̀ sí bá àwọn èèyàn sọ̀rọ̀. In fact, tó bá wo gbogbo primary school tó wà ní Yewa. Okay, kan sọ pé gbogbo primary school tó wà ní under Ado-Odo local government, Ado-Ota local government. Ẹni tó head ẹ̀. Èmi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀. So right now, tí a bá sọ pé Yorùbá nation bẹ̀rẹ̀ lénìí, pé lágbájá báyìí, gbogbo àwọn ọmọ wa kó jáde, á kó wọn jáde. So gbogbo underground work yẹn à ń ṣe àwọn iṣẹ́ yẹn. A dẹ̀ ní àwọn group kan náà again. Bó bá jẹ́ under 17, under 18, under 20, under 21, or àwọn old age, àwọn national kìlẹ̀ sọ pé kán kó wọn jáde lénìí. Pé fún ọ ní ọ̀sẹ̀ kan ẹ invite wọn, wọ́n á jáde àwọn dẹ̀ play. Àti gather wọn, iṣẹ́ yẹn àti ń ṣiṣẹ́ yẹn lọ already. Àwa ò dúró de until tí Yorùbá nation bá dé, but àti ń ṣe underground work yẹn àti kó wọn jọ kò hard. That's one. Akanji sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tó ń sọ̀rọ̀ mo fẹ́ sọ sí ibẹ̀ yẹn. Ní US níbí, tó o bá dáa ní education, wọn ò ní jẹ́ kó ṣe sport. Láyéláyé, your education comes first before sport. Irú yẹn náà ló dẹ̀ yẹ ká introduce sí Yorùbá nation. Ó jẹ́ kí àwọn tó ní interest nínú sport mọ̀ pé tí n bá bójú tó ìwé mi wọ́n á já mi. Tẹ́ bá wo gbogbo àwọn footballers, US ní footballers, wọ́n rẹ̀ ní soccer, wọ́n rẹ̀ ní àwọn tó ń sáré lọ́ọ́ ṣe wádìí. Kò sí tí ó kàwé nínú wọn, tó o bá kàwé wọn ò ní mú ẹ. Wọ́n á já ẹ sílẹ̀ ní tó o bá kàwé, wọn ò ní jẹ́ bọ̀. Tí o bá gùdù nínú ìwé ẹ, tí o dẹ̀ ń ṣe sport yẹn, many nínú wọn ló yẹ pé scholarship náà fi lọ sí university, full scholarship. Irú ẹ̀ la dẹ̀ fẹ́ fún Yorùbá nation. School scholarship, full work. Ọlọ́finjánà tó sọ, Ọlọ́finjánà nígbà tó ń play ní secondary school, ó ń kàwé o. Nígbà tó ń play ní Nàìjíríà, ó ń kàwé. Nígbà tó dẹ̀ wà ní poli, ó
ó ń play ó dẹ̀ ń kàwé accounting ló ṣe. So lẹ́yìn ìgbà tí ó bẹ̀rẹ̀ professional ẹ̀yìn náà ló ṣe master. Tó bá bèrè rà ní lóòótọ́ òun play ọjọ́ iwájú tí àwọn ò bá lè play níjọ́ iwájú education tóun ní yìí á gbé òun débì kan. So méjèèjì gbọ́dọ̀ go together. A gbọ́dọ̀ encourage. Mo ní ọmọ kan mo ti introduce ẹ̀ Dayọ̀ Bádéjọ. Ó jáde yunifásitì ńgbà tí àwọn òyìnbá tó fẹ́ gbà á pé kó máa play fún ọ kó tó lè yọ yunifásitì. Bàbá ẹ̀ sọ pé láyé wàá parí yunifásitì ẹ̀. Ó ní degree but tó ń play dáadáa. So èyí tẹ́ wà ní ilẹ̀ Yorùbá máa introduce máa fún nọ́mbà ẹ̀ máa fún yẹ pé kẹjọ máa sọ̀rọ̀ youth ni ó ń play dáadáa up to date. So a gbọ́dọ̀ balance méjèèjì. Ìdí tó fi rí pé àwọn kan play tí wọn ò bójú tó ìwé nítorí ẹ̀ ni wípé there was nobody to encourage them. Bẹ́ẹ̀ni. A gbọ́dọ̀ encourage wọn pé tó o bá kàwé ẹ̀ a ò ní fish ẹ sí ẹnu game a fish ìwé ẹ̀. So a gbọ́dọ̀ wà very balanced pẹ̀lú ẹ̀. So àwọn èèyàn wà níbẹ̀ àti gádà àwọn èèyàn jọ láti wá play or láti ṣe sport nínú àwọn ọ̀dọ́ wa kò ṣòro sà. Ohun tá a nídìí ni pé àti gádà àwọn kò lè èkejì a nídìí àwọn tó máa sponsor wa. Àwọn tó máa sponsor wa àwọn gbogbo philanthropy wa gbogbo àwọn èèyàn tó lówó yàtọ̀ ní Yorùbá nation àwọn tó ní business kan wá register pẹ̀lú sport wa kan support wa àwọn nìkan gbé alárugẹ. So tá a bá wo gbogbo àwọn áàdì tí wọ́n máa rí yẹn àwọn náà sọ àwọn tí àwọn ní sport fi ń gbéra nìyẹn pẹ̀lú ticket but àwọn ní sport yẹn àwọn advertisement yẹn ibi tí wọ́n ti make owó nìyẹn. So àwa náà ní Yorùbá nation pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àmín àṣẹ. Àti assemble àwọn tó máa sá eré gbá bọ́ọ̀lù basketball kò ṣòro. Ẹ ṣé gan bàbá wa. Òun náà làwọn youth tó wà nílé tó ń wò wá lọ ti ń gbọ́ yẹn. Ó pé opportunity máa wà fún gbogbo àwọn youth tí ẹ pé ó bá ń play eré ìdíje náà or tó wà ní team kan or tó ń play sport kan. Pé opportunity máa wà fún wa, a free scholarship for them and so many benefits yẹ pé wọ́n máa rí ní ibẹ̀ tí ilẹ̀ Yorùbá náà máa pèsè fún wọn. Mo rò pé gbogbo àwọn ọ̀dọ́ wa náà ló ń fetí zalẹ̀ báyìí tí wọ́n ń gbọ́ bí bàbá wa Patrick Lana bó ṣe ń ṣàlàyé ẹ̀ fún wa lẹ́kùnrẹ́rẹ́. Mo máa rán gbogbo àwọn ọ̀dọ́ tó wà nílẹ̀ káàárọ̀ oòjíire náà bí wọ́n ṣe ń wòde yìí náà tó máa try láti mọ bó ṣe máa join bó ṣe máa sowọ́pọ̀ tó máa fi form team tó máa fi wúlò fún Yorùbá nation náà. Mo rán gbogbo wa ẹ jọ̀ọ́ bá ẹ ṣe ń gbétò yìí tẹ bá mú èèyàn kan tó mú èèyàn kan pé tó bá sọ̀rọ̀ sí ẹ máa lè form team from there ẹ máa lè form a good team tẹ́ pé ẹ máa lè play fún orílẹ̀-èdè yín tẹ́ máa lè fi gba kí ẹ̀yẹ. Ẹ ṣé gan bàbá wa. A máa lọ sọ́dọ̀ captain wa náà Mr. Ẹ̀dúró sà kì í ṣe sọ́kà nìkan là ń sọ o. Gbogbo sport tó bá mọ̀ nípa àti basketball o àti table tennis o àti swimming o àti eré sísá o gbogbo wọn pátá la fẹ́ kì í ṣe bọ́ọ̀lù nìkan. That's great. Bíbẹ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan sà tẹ́tú bá wa ṣàlàyé ẹ̀ dáadáa. Ẹ ṣé. A máa lọ sọ́dọ̀ bàbá wa captain Mr. Akanji.
àkọ́fẹ́ béèrè question kékeré kan because àní gbàyànjú púpọ̀ tá máa fi parí ètò náà because ọjọ́ tí ń lọ a mọ̀ pé gbogbo àná la ní nǹkan 1 or 2 things láti ṣe so àní gba níyànjú púpọ̀ mọ́. A fẹ́ béèrè lọ́wọ́ Mr. Captain pé kí ni effective tó máa wà ní sport and game nílẹ̀ Yorùbá, kí ni effective tó máa wà ń bẹ̀? Ẹ ṣé gan sà. Ṣé rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni wípé ẹ máa wo tá bá ní ká wo orílẹ̀-èdè, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè ló ní orílẹ̀-èdè. Gbogbo orílẹ̀-èdè tí àwọn ọ̀dọ́ ọbẹ̀ tí ìfàsẹ́yìn bá bá wọn, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kò kí ní lọ síwájú. Mi ò ní àwọn àgbàlagbà tó wà ń bẹ̀ pé wọn ò ní wúlò, ẹ má ṣì mí gbọ́ o. Ṣùgbọ́n tá bá ní ká wo gbogbo orílẹ̀-èdè pátápátá, àwọn ọ̀dọ́ ọbẹ̀ ni wọ́n ṣe dáadáa. Àwọn ọ̀dọ́ náà kẹ̀dẹ̀rẹ́, àwọn òbí wa náà ló ń jẹ́ ká máa ṣe dáadáa. So effect tó wà nínú sport ní orílẹ̀-èdè ni wípé alákọ̀ọ́kọ́ tí mo yẹ sọ lẹ́ẹ̀kan, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ máa ní lọ síwájú. Ẹlẹ́nkejì ni wípé ó máa jẹ́ kí ìfẹ́ kó wà ní irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀. Ẹlẹ́nkẹta, irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ ẹ máa rí wípé àwọn ọ̀dọ́ bẹ̀ wọn ò ní fi bẹ́ẹ̀ máa lo drug dáadáa. Kódà because ó ní senior mi kan tó ní malaria, ó wá lọ sí ó lọ fún trials ní Monaco. So injection tó wọ́n fún ìgbà tó débẹ̀ wọ́n test ẹ̀ because after tó ṣe trials tán wọ́n place ẹ̀ lórí medical because tó bá fẹ́ sign nírò ó máa ṣe medical. Wọ́n wá rí ni pé ó lògùn malaria recently, ó ní bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ wípé tí ó bá jẹ́ wípé drug kan tó jẹ́ hard drug ló lò bó ṣe máa rí nìyẹn. From there kò ní lè play fún wọn. So tẹ́ bá rí irúfẹ́ orílẹ̀-èdè tí sport fi ẹsẹ̀ múlẹ̀ dáadáa, oògùn olóró kì í fi bẹ́ẹ̀, kódà kò kí ń ráàyè láàrin àwọn ọ̀dọ́ torí pé kò sí ìgbàláyè wípé kéèyàn máa lo oògùn olóró fi gbábọ̀ torí pé tí wọ́n bá mú ẹ wọ́n máa ban ẹ for life. Kódà ó ṣẹlẹ̀ sí ọmọ Cameroon, ó dẹ̀ pọ̀ ọmọ Cameroon náà nìyà, ó lọ ṣe mistake, ó lọ lo oògùn ìyàwó ẹ̀, ó dẹ̀ pọ̀ ń play ní I think Lily or Marcel òun ló ti ń play. So ọ wá rí ó dẹ̀ pé mi mọ̀ ó bí ó ní injury ṣá or something, ó ṣàdóòzẹ̀ ó rí wípé ó rí oògùn tó jẹ́ pé ó ní agbára ní ara ẹ̀, ó wá ban ẹ̀ fún I think 2 or a year. So ìgbà tó ẹ mọ̀ ó dẹ̀ pé tíìmù ẹ wá pé tíìmù ẹ ọ̀hún appeal wípé àpékúlé tó fi rí bẹ́ẹ̀. So ọ wá bèèrè lọ́wọ́ ìpò oògùn olólò, ó ní ó dẹ̀ pé ọ lọ search nínú yàrá ẹ̀, wọ́n bá lọ àbábọ̀ ọ rí pógùn ìyàwó ẹ̀ torí para ìyàwó òyà, òun ni Ọlọ́run fi bá ṣe tí wọ́n fi lift ban yẹn kúrò lórí ẹ̀. So irú orílẹ̀-èdè tí sport bá fìdí múlẹ̀ dáadáa tí everybody dẹ̀ mọ̀ wípé ọmọ tí n bá ṣe dáadáa o màá represent ìlú mi, màá rí better club ní orílẹ̀-èdè mi, ẹ máa rí pé irú ọ̀dọ́ bẹ́ẹ̀ ò ní lo drug, ìtẹ̀síwájú dẹ̀ máa bá wọn. So mo kí grandpa dáadáa kí n kàn fi bí ìṣẹ́jú kan péré kí n fi yìn wọ́n torí wọ́n jẹ́ òbí dáadáa. Ṣé rí nǹkan tí grandpa sọ lẹ́ẹ̀kan yẹn ọ̀rọ̀ ni o wípé football tó bá ń ṣe sport ó gbọ́dọ̀ kàwé, ṣùgbọ́n kò kí ń ṣe gbogbo òbí ló dàbí àwọn. Mo ní ọ̀rẹ́ tó jẹ́ wípé ó sọ fún mi wípé torí wípé ó ń gbá bọ̀ òun làwọn òbí ẹ̀ ṣe kọ̀ lọ́mọ pátápátá. Ẹni tí mò ń sọ yín sìn Venezuela ló wà o, kódà ó ti nationalize ibẹ̀ tó ń play fún Venezuela. Ṣùgbọ́n nígbà tó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn wọ́n stop láti máa rán lọ sí school, wọn kì í fún lóúnjẹ mọ́ nílé, àwọn òbí ò take care rárá, wọn ò gbé bùkátà kan lórí ẹ̀, ṣùgbọ́n ará àta òun lẹni tó gbé travel. Sáà irú èèyàn bẹ́ẹ̀ ǹjọ́ lè kàwé? Ìdí nìyẹn tí mo sọ wípé gbogbo òbí kọ́ ló máa dàbí grandpa tó mọ̀ wípé ọmọ yìí tó ní ẹ̀bùn yìí jẹ́ kí n support ẹ̀, ó yá tó bá ti kàwé o mi ò ní ra bùtù fún ẹ. Ẹ máa rí pé irú ọmọ bẹ́ẹ̀ á fẹ́ farasí pé tí bá gbé first dáàdì máa ra latest boot fún mi náà.
àwọn ọ̀rẹ́ mi máa yìn mí pé àwọn òbí mi wọ́n ṣe dáadáa fún mi nínú sport ṣùgbọ́n tí ní orílẹ̀-èdè Yorùbá nation ní agbára Ọlọ́run níbi tí mo yà sílẹ̀ kan pé irú ẹ̀ ṣẹlẹ̀ ní Ivory Coast débi wípé tó bá wà nínú academy ẹ̀ wà máa lọ sí school tó bá ní injury ó máa ṣiṣẹ́ níbẹ̀ wà á dẹ̀ máa gba salary tó bọ́ ẹbí tó ṣe dáadáa nínú ayé kọ́lọ̀ jẹ́ kí Yorùbá nation bọ́ sí gẹ́gẹ́ bí nǹkan tí àwọn bàbá wa tí wọ́n sọ ní agbára Ọlọ́run tí Yorùbá nation bá bọ́ sí méjèèjì náà ló máa balance fún wa torí pé bọ̀ ṣẹ́ mọ̀ ẹ̀yin àgbàlagbà ẹ̀pọ̀ wé kan ẹni ìrí lọ ti bá nǹkan tó kọjá a ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ yẹn ní agbára Ọlọ́run tèmi dẹ̀ mọ̀ wípé pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn tó tẹ̀lé Yorùbá dó ní agbára Ọlọ́run ilẹ̀ Yorùbá ó máa favour gbogbo àwọn tó ń ṣe sport àti àwọn tó ń kàwé àti gbogbo wa pátá àtàwọn bàbá wa ilẹ̀ Yorùbá máa favour wa ní agbára Ọlọ́run ẹ ṣé gan sà. ẹ ṣé gan bàbá wa ẹ ṣé tẹ́ bá wa ṣàlàyé níbẹ̀ fún àwọn aráalé tó ń wò wá ẹ ṣé gidi gan. A máa padà sọ́dọ̀ bàbá wa Ìlànà Patrick pé báwo ni àwọn ọ̀dọ́ ṣe lè support sport yìí tí yẹ pé dream wa àti project wa àti plan wa bó ṣe máa bọ́ sí bí ẹ ṣe ń gbà fún wọn láti ṣe. Ẹ ṣe mọ̀ pé ẹ̀yin ọ̀dọ́ ẹ lówó ju àwọn bàbá wa lọ ẹ lówó ju àwọn bàbá yìí lọ ṣe mọ̀ bẹ́ẹ̀. Èmi ò ń parọ́ tó ń bá sọ pé technology ẹ wà advance tó ń bá sọ pé in the medical field ẹ wà níbẹ̀ gbogbo every iṣẹ́ lẹ wà níbẹ̀ ẹ̀yin lẹ máa gbé ìgbékalẹ̀ tí a ní àwa ọ̀dọ́ lórí sport wa ipa báyìí la fẹ́ play róòlù yìí la fẹ́ play nǹkan báyìí la fẹ́ ṣe nígbà tí ẹ̀yin bá gbé ìgbésẹ̀ yẹn àwọn bàbá àti orílẹ̀-èdè wọn ò ní padà sẹ́yìn àwọn náà wọ́n sì tàn down tight wọ́n á ṣe nǹkan tó yẹ kán ṣe but Akanji ò gbọ́ mi dáadáa màá tún ọ̀rọ̀ yẹn sọ. Yes, sir. Èmi kọ́ ni mo ní principle United States of America from elementary títí dé university tí o bá mọ̀wé wọn ò ní jẹ́ kó o ṣe sport. Tó o bá ní interest sí sport tí education nu ẹ tó bá ń fail wọ́n drop ẹ face your education but tí education nu ẹ bá wà good any sport tó bá fẹ́ ṣe ní United States wọ́n gbà ẹ́ láì kó o ṣe. Wọ́n á dẹ̀ fún ẹ ní all this in fact àwọn tó máa fún ẹ ní scholarship wọ́n wà rẹpẹtẹ. In fact tí education bá dáa tí sport yẹ tó the good in sport many universities ló máa fẹ́ ẹ pé we want this person. Wọ́n á dẹ̀ bá àwọn parents ìwọ ló máa wá make a choice. So a gbọ́dọ̀ balance yẹn. Ìyẹn wọn ò balance yẹn ní Nàìjíríà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni. But ní orílẹ̀-èdè Yorùbá nation a gbọ́dọ̀ balance yẹn. O fẹ́ ṣe sport very good. Àwọ̀ ìwé kíkà ẹ̀. O gbọ́dọ̀ balance yẹn. Tó bá dẹ̀ yẹ pé ọmọ tí a rò pé okay kò fi bẹ́ẹ̀ good nínú kíni tó bá yẹ pé ẹni tó bá fẹ́ ṣe iṣẹ́ ọwọ́ ni tẹ́lẹ̀ mi ò mọ̀ bóyá ṣe wà nísìn wọ́n ní technical school ní Nàìjíríà tẹ́lẹ̀ that àwọn kan lọ sí wọ́n ní technical school wọ́n ní trade center yẹn ibẹ̀ ni àwọn tó bá fẹ́ mọ̀ nípa furniture electrical tí ò fẹ́ lọ sí university wọ́n á lọ síbẹ̀ yẹn school yẹn làwọn ń lọ wọ́n dẹ̀ graduate tó yẹ pé irú ìyẹn lonítọ̀ ń fẹ́ ṣe that's good bọ̀ pé o ò ní kàwé rárá yẹn pé bọ́ọ̀lù nìkan ló fẹ́ máa gbá a ò ní fààyè gbà yẹn.
a ò ní fàyè gbà ká gbé foundation yẹn kó ti wà established from the first day of Yoruba nation. Ẹ gbọ́dọ̀ kàwé tó bá ìwé ẹ gbọ́dọ̀ múná. Pé o kàn fẹ́ ṣe sport o fẹ́ kàwé a ò ní gbà. So United States ò gbà. Ó dẹ̀ ran àwọn ọmọ yẹn lọ́wọ́. Àwa náà ò ní gbà. Ó dẹ̀ máa ràn wá lọ́wọ́. Ó máa ran àwọn ọmọ wa lọ́wọ́. Ó máa ran ọjọ́ iwájú wọn lọ́wọ́. In case lẹ́ni tó ń bá sọ pé àwọn ò gbá bọ́ọ̀lù mọ́, àwọn ò sáré mọ́, then wọ́n ní nǹkan tó lè máa jẹ. But àwa ọ̀dọ́ tí a bá sọ pé òkè ipa tí a fẹ́ kó ní bóyá lóṣooṣù ni o bóyá kálọ̀ ní àkàkọ́ gẹ́gẹ́ bí àwọn ọ̀dọ́ ṣe ṣe tí wọ́n open account kán lọ open account kan fún sport. Ẹ lọ ṣe kẹ́ open account kan fún sport. Pé account yìí o, this is for Yoruba Nation's youth sport. Suggestion ni o, bọ̀ ẹ jẹ́ káwọn bàbá yín mọ̀ pé a fẹ́ open account yìí o, our youth. Ohun tó dẹ̀ wà fún ni pé sport for Yoruba Nation. Gbogbo àwọn olólùfẹ́ sport ní gbogbo àgbáyé ẹ bá wa máa fi owó síbẹ̀. Nígbà tí sport wa bá bẹ̀rẹ̀, a fẹ́ rí wó pé ibikíbi tí a bá ti lọ fún competition, we come first. Kì í ṣe owó ló máa fà wá padà sẹ́yìn. Any sport, any game tá a bá fẹ́ ṣe, àwọn ọmọ tí a bá fẹ́ kó wọlé, kì í ṣe owó ni ò ní jẹ́ kí wọ́n ṣe nǹkan tó ní ṣe. Bó ṣe jẹ́ ní pé a ò ní dúró the federal government or Yoruba Nation kí sport wa tó tẹ̀síwájú, ó máa tẹ̀síwájú. Bó ṣe jẹ́ nìyẹn sà. Ẹ ṣé gan bí tí ẹ bá wa ṣàlàyé fún àwọn ará tó pọ̀ wá inú wọn mo sure pé they are going to be happy pé bẹ́ẹ̀ ṣe. Ẹ sọ fún wọn tán bá ní ìbéèrè ẹ jẹ́ fún wọn láyè bóyá ìṣẹ́jú kan ẹ̀jẹ̀ ọdún méjì tá a bá rí ẹnikẹ́ni tó ń gbọ́ wa tó bá fẹ́ béèrè kó béèrè. Mo sure pé bó ṣe wò wá nísìn ọ ń gbọ́ so tó bá ní ìbéèrè tí ẹ mọ̀ pé ẹ fẹ́ béèrè ẹ fi ṣọwọ́ sí ilé so màá lè béèrè lọ́wọ́ àwọn bàbá wa so màá lè bá wa answer. Màá tún move lọ sọ́dọ̀ captain wa Mr. Akanji. Báwo ni experience yín ní kònífà tí ẹ gbá tán yẹn and báwo ni ó ṣe rí fún yín bóyá inú yín dùn tẹ́ lọ represent Yoruba Nation ní kònífà yẹn ẹ jọ̀ọ́ bá wa ṣàlàyé fún àwọn ará lé in case táwọn náà bá ti dé ibi tẹ́yìn náà dé so àwọn náà máa fi lè mọ̀ pé òkè nǹkan báyìí làwọn máa experience nǹkan báyìí náà máa pèsè fáwọn. Ẹ ṣé gan sà. Ṣe rí ìgbà tí à ń train lọ́wọ́ lára àwọn player àtàjọ lọ́wọ́ sọ fún mi kan ó ní lóòótọ́ Yorùbá ò tí ì gba independent. Ó ní ṣùgbọ́n ṣíṣe mọ̀ wípé bó ń wọra òun sìn òun wọra òun bẹ nígbà òun lọ represent a whole nation ni. Mo ní yẹ́sà bí ti báwo ó ní kò sí yàtọ̀ láàrin èmi àtẹni tó play for Super Eagles. Ẹni tó play for Super Eagles ó lọ represent Nigeria ni o kò ní pàdé mi náà lọ yìí mo fẹ́ lọ represent millions of people níbi tí mo ń lọ yìí ni. Actually ó jẹ́ nǹkan òwúrí fún gbogbo wa. Nǹkan tó jẹ́ wípé èèyàn lè fi mú yangàn ni wípé mo represent nation mi. Nǹkan òwúrí ni. Tí èèyàn bá dẹ̀ ń ṣe iṣẹ́ tí àwọn àgbàlagbà ní alágbẹ̀dẹ tó bá ń lu irin ní ojú kan ó ní nǹkan tó rí ní sport yẹn. Orílẹ̀-èdè tí ò tí gba nation tí wọ́n ti ń fún àwa tí a lórúkọ tí wọ́n ti ń fún wa ní ààyè láti lọ represent àwọn dájúdájú tí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ bá gba tí wọ́n bá dá dúró dáadáa tán tẹ̀sẹ̀ wọn múlẹ̀ tán ayé máa gba àtúnilé gẹ́gẹ́ bí nǹkan tí grandpa sọ àtàrà oko
àtàrà àgbòrò gbogbo wa pátá níwọ̀nba àgbà tó ti mọ̀ ọ́ ṣe gbogbo wa láyé máa wà fún láti ṣe. Torí nǹkan tó ń pè wípé ṣe rí ọ̀rọ̀ sport kọjá wípé èmi ni mo mọ̀ ọ́ ṣe jù irọ́ o. Tí wọ́n bá dìde ní ọdún yìí tó bá di ní ọdún tó ń bọ̀ wàá rí èèyàn tó mọ̀ ọ́ ṣe jù ẹ lọ tó máa dìde. And then ṣe rí sir kí n má gbà wá lákòókò grandpa sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sir ṣe rí mo play ní ìgbà tí mo lọ sí Zanzibar mo wá bẹ́yàn tó ẹni ẹ wà lára àwọn football federation wọn is a very young guy sir ẹni tí mo ń sọ yìí ọ̀dọ́ pọ́nbélé bíi tiwa báyìí náà ni ṣùgbọ́n ipò tó dì mú ní Zanzibar football federation kò kí n ṣe kékeré ọ̀gá ni ọlọ́run ṣáà ṣe mo mí ìtẹ̀ ó wá ń bá mi sọ̀rọ̀ ó ní pé development tó bá tí Zanzibar government tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ sport àwọn pé tó máa fi tó the next 2 years kò ní sí ọmọ Zanzibar kankan tó máa jáde. Mo ní kó jẹ́ kí n mọ̀ pé ṣé mọ̀ pé nation táwọn náà ṣẹ̀fẹ̀ gba independent ni bóyá ó lè wúlò fún wa. Ó ní gbogbo company tó wà ní Zanzibar pátápátá òun ní federal government àwọn ti kọ lẹ́tà sí. Ó gbọ́dọ̀ ní team tó máa náwó lé lórí. So tí Yorùbá bá gba independent gbogbo company tó wà nílẹ̀ Yorùbá ó kéré ni o ó pọ̀ ni o ó gbọ́dọ̀ ní nǹkan kan tó máa fi ránṣẹ́ sí sports. Irú ní ìlú tí mo wà ń sìn àwọn náà ti implement kìíní yẹn sínú ìjọba wọn. Gbogbo àwọn tó jẹ́ bet companies tó wà nílùú yìí tí ò bá lè sponsor Premier League ó gbọ́dọ̀ lè sponsor either NSL first division or second division. Irú club tí mi ń play fún nísìnyí second division bet kan ló ń sponsor wa kódà ó ti di méjì báyìí. Ìgbà tó máa ṣe budget tí budget first company ìyẹn ní 5 million òun lè filẹ̀ lọ́dún ìkejì náà máa gbé 10 million lẹ̀ ó jẹ́ 15 million. Ọtútù lọ wọ́ọ̀dì èèyàn kẹta tó lọ wá ọmọ Russia ló ní bet company ìyẹn náà máa fún ọ ní 20 million shillings. Gbogbo owó tí wọ́n ti ń realize ó ti wọ bí i 30 to 25 million shillings. Èló lọ́dẹ̀ fún player. Ṣe rí wípé kò lè ní ìjọba wọn lára. Kódà kò kí n ṣe mo kàn ń fi ọ̀rọ̀ yẹn mo fi ń kí nǹkan tí grandpa mo fi ń brush it up ni. Wípé tí ó de ìjọba wípé tí federal government lówó la máa tó inú wọn tó fẹ́ invest sórílẹ̀-èdè wa ó gbọ́dọ̀ ní èdè tí sport bá múlẹ̀ dáadáa orílẹ̀-èdè ẹ máa wò lọ síwájú tó máa bá wọn ẹ máa wo àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yẹn àwọn èèyàn máa wá sórílẹ̀-èdè yẹn láti wá invest dáadáa. So mo sọ ilé yìí láti fi lè fi kí nǹkan tí grandpa sọ lẹ́yìn ni wípé most àwọn orílẹ̀-èdè àwọn company tó wà ń bẹ̀ bí Dangote ṣe wà Nàìjíríà ń sìn ìgbà tí Dangote máa sọ náà fẹ́ lọ ra Arsenal àwọn nílùú tí mo wà yìí ṣe bí pé àwọn tó wà lórílẹ̀-èdè wọn against it pé kí ló dé tí Dangote sọ pé òun fẹ́ lọ ra Arsenal pé kò kí ń ṣe ọ̀n tó serious àmọ́ ní kí ló dé ẹni tó sọ̀rọ̀ yẹn coach mi lẹni tó sọ ó ní Nigerian team tí kò sí tíìmù tí Dangote lè ná owó lórí tó jẹ́ wípé irú club bẹ́ẹ̀ ó máa gbá CAF Champions League tó dẹ̀ máa gba league from there àwọn African youth ẹni wá ń sọ̀rọ̀ ó sọ wípé ó ní kò kí ń ṣe Nigerian player nìkan ló máa gain advantage yẹn nítorí wípé tíru Dangote bá ná owó lé club kan lórí tàbí tó ń support Nigerian league ṣé mo mọ̀ wípé ó lè wá ra player láti Kenya. From there African football ó máa improve. Ẹgbọ́n nǹkan tí bọ̀bọ̀ yìí sọ Balotelli ó ní ìbànújẹ́ ló jẹ́ fóun wípé àwọn African legends wọn kíyèsí African league wípé kí àwọn tí ti wà òkè ní football kó jẹ́ káwọn dáwọ́ káwọn dẹ̀ máa kọ́ stadium kọ̀ọ̀kan sí each country ní Africa. For example irú Mikel Obi ó wà òkè pẹ̀lú àwọn tó jẹ́ legend ní Nàìjíríà ẹ dáwó òun náà fò tòun kú. Ẹ jẹ́ káwọn Africa tó jẹ́ kó ti play fún Europe ẹ jẹ́ ká máa kọ́ ẹ jẹ́ ká develop African league tá bá lè ṣe báyìí bàbá mi ẹ máa rí wípé ní agbára Ọlọ́run ó dẹ̀ èmi lójú kó tó bá fi lè mú tí yóò bá gba independent Yoruba National League ó máa jẹ́ one of the best league ní Africa. Ọ̀rọ̀ tí mo sọ lè ní ẹ kíyèsí sà ẹ ṣé gan sà. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan captain wa àrílè dúpẹ́ lọ́wọ́ yín
àdúpẹ́ pé a pè yín pé ẹ wá lénìí. A máa tún lọ sọ́dọ̀ bàbá wa Patrick Lana tí ẹ kò bá wa fún àwọn ìdọ́ wa ní ọ̀yànjú kékeré tó máa mú lọlé so àwọn náà máa fi lè gbáradì pé ok sport àti géèmù yóò àwọn ní láti mú lókùnkúndùn. Ẹ ṣé gan sà. Mo máa bẹ̀rẹ̀ láti ibi tí Akanji ti parí lórí stadium. Stadium méjì ló wà ní Abriba ní Abia State. Kì í ṣe federal government ló kọ́. Mo mọ̀ bẹ́ẹ̀ o, mo ti lọ bẹ́ẹ̀ rí. Kì í ṣe federal government ló kọ́. Àwọn youth ló kọ́. Our youth àti age group pé àwa tá a bí nígbà báyìí àwọn ni wọ́n kọ́ stadium méjì ni pé àwọn age group tó wà ní ẹgbẹ́ àwa tá a jẹ́ age group báyìí àwa tá a jẹ́ báyìí àwọn náà kọ́ stadium méjèèjì yẹn kì í ṣe federal government kì í ṣe state government so táwọn bá lè ṣe níbẹ̀ yẹn ilẹ̀ Yorùbá lè ṣe ìtọ́jú yẹn lọ. Wow. Number 2, ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ Yorùbá ọ̀nà fi ń tọ́jú gbogbo Nàìjíríà. Fáàtì ni mo sọ fún yín. In fact, ohun tó ń generate ní Lagos State nìkan ó tó build gbogbo sport ilẹ̀ Yorùbá. So bó ṣe rí nìyẹn mo mọ̀ pé nígbà tí àwa ọ̀dọ́ tá a bá ti gbé ohun tí a fẹ́ ká ṣe máa sọ máa tún sọ ó ní wípé ètò tí ẹ ní fún Yorùbá nation fún sport Yorùbá nation gbogbo sport Yorùbá nation ẹ̀yin ni kẹ́ ẹ jókòó ẹ yan ìgbìmọ̀ yín ẹ jókòó ẹ ṣe ẹ gbé tán Yorùbá self-determination group lọ àwọn náà coordinate gbogbo Yorùbá self-determination movement àwọn ni ẹ máa lọ bá pé ètò tí a ní fún gbogbo sport Yorùbá nation ni bí ẹ ṣe ti ń build lọ nísìn ẹ máa wò ẹ má gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn youth pátá màá tún sọ ẹ tún lọ bá wọn náà wò pé a fẹ́ open account o account tí a fẹ́ open a ò fẹ́ fi tako central account no a fẹ́ open account yìí gbogbo àwọn sport lover ní gbogbo àgbáyé pátá bóyá ó jẹ́ Yorùbá nation o bóyá ó jẹ́ Yorùbá nation o ẹnikẹ́ni ní gbogbo àgbáyé tó bá jẹ́ sport lover àwa Yorùbá nation youth sport ẹ máa support wa tẹ́ bá fẹ́ support wa account wa ni ẹ fowó síbẹ̀ gbogbo àwọn companies tó wà nílẹ̀ Yorùbá kó máa fi nǹkan síbẹ̀ kó owó ti bẹ̀rẹ̀ sí wọ síbẹ̀ kó bẹ̀rẹ̀ sí bọ́ síbẹ̀ so ńgbà tí a bá sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ grassroots kì í ṣe pé a máa lọ dúró de ìgbà tí national bá fún wa lówó a ti ní nǹkan tá a lè fi bẹ̀rẹ̀ àti ṣe grassroots wa àti bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ wa gbé àwọn ọmọ ẹ̀fà ọ̀dọ́ wa síta kò ní le tó bá sọ pé next month
ká pé àgbà Yorùbá nation lénìí tó bá sọ pé ní December tournament wà fún gbogbo sport àwọn ọmọ wa jáde wọn lọ ṣe competition wọn dẹ̀ win so ohun tí mo fẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ nìyẹn Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe ẹ ṣé thank you so much, God bless you. Yes, sir. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín pé a dẹ̀ fún ní notice tẹ́lẹ̀ pé ẹ wá àti a dúpẹ́ lọ́wọ́ captain wa náà pé a pè àwọn náà pé without no notice pé àwọn náà wá a dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Ọ bàbá wa Ìlànà a sì máa wish tàbí ń wá sórí ètò láti sọ̀rọ̀ dáadáa because àsìkò ló sí àbá tún sọ̀rọ̀ jù báyìí lọ because ó tún náà àwọn iṣẹ́ kọ̀ọ̀kan míì náà a ní láti gbé ṣe nítorí ẹ̀ ni. So a lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń wò wá a dúpẹ́ lọ́wọ́ yín pé time tẹ́ fi ń wò wá tẹ́ fi sílẹ̀ tẹ́ fi ń wò wá a dúpẹ́ lọ́wọ́ wa gidi gan. A lè ti gbọ́ nǹkan tí àwọn bàbá wa sọ nípa sport pé àǹfààní wà fún wa láti join ní sports náà pé a máa rí àwọn nǹkan gidi ńbẹ̀ pé àǹfààní gidi wà tó yẹ kó máa wúlò fún àwọn gbogbo ọ̀dọ́ wa. So ó sọ nípa scholarship ó sọ nípa àwọn nǹkan míì tó yẹ pé tó máa benefit àwọn ọ̀dọ́ wa. So a fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí àti sàtìkò yìí pé rọ gbogbo àwọn ọ̀dọ́ pé ẹ jọ̀ọ́ this is the right time láti join ní movement yìí tẹ́ kóra yín jọ tẹ́ dẹ̀ form team níbikíbi tí ẹ bá wà ẹ ní láti form team tẹ́ pé ẹ máa fi gbé ilẹ̀ adúláwọ̀ náà ga. So a kí olúkálukú tó wá sórí ètò a kí yín pé ẹ ṣé gidi gan. A dẹ̀ kí yín pé ẹ ṣé pé ẹ fi time nínú time yín busy time yín pé ẹ wá sórí ètò pé tí wá darapọ̀ mọ́ wa. A dẹ̀ sì kí bàbá wa náà pé ẹ ṣé gidi gan pé ẹ wá sórí ètò náà láti wá fún wa ní ọ̀rọ̀ ìyànjú díẹ̀ lórí sport and game náà ẹ ṣé gidi gan. A lè dúpẹ́ lọ́wọ́ captain wa tó ṣe gudigudi méjì nínú kònífà náà tó dúró fúnlẹ̀ Yorùbá náà a dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ ribiribi tẹ́ ṣe fún kònífà náà Ọlọ́run á máa fún yín ṣe lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ sàkẹ́ tó kásẹ̀ kínní nílẹ̀. Bẹ́ẹ̀ni sà. Mo fẹ́ fi wákàtí mo fẹ́ sọ fún ẹ̀yin ọ̀dọ́. Ẹ jọ̀ọ́ ẹ pariwo ẹ kọ orin ẹ̀ síta fún gbogbo àwọn ọ̀dọ́ pátápátá tó wà nílẹ̀ Yorùbá. Campaign fún 2023 kò ní help wọn àtìgbà tán ti ń wọlé síbẹ̀. Ṣé bí àwọn ọmọ wa ń sìn oṣù mẹ́fà ti lọ tí wọ́n lè lọ sí school. 8 months, sir. 8 months. So láti February wọn ò lè lọ sí ilé ìwé. Àwọn ọmọ tí wọn ò dẹ̀ rí bẹ́ẹ̀ wọn ò lè máa lò wọ́n tán bá ti lò wọ́n tán wọ́n á tó drop wọn. A ò fẹ́ rẹ̀ fún àwọn ọmọ wa kí gbogbo àwọn ọmọ gbogbo youth ilẹ̀ Yorùbá pátápátá ẹ kọrin ẹ̀ fún wọn kán sọ jí kán jí. Èló ni kátẹ̀lé báàgì ráìsì kan náà fún wọn. Wọ́n á jẹ́ tá lóṣù kan náà ó gbá tá oṣù méjì that's it. Ìyàtọ̀ máa jẹ fọ́dún mẹ́rin nìyẹn. So kán gbàgbé owó tán fẹ́ fún wọn kán gbàgbé ráìsì tàbí ẹ̀wà gàrí tán fẹ́ fún wọn kán jẹ́ kí gbogbo wa kán dìde ká gba orílẹ̀-èdè wa kí ìlọsíwájú kó lè wà fún gbogbo wọn. Ẹ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ kán yé tẹ̀lé wọn lẹ́yìn. Ṣé gidi gan. Ẹ̀yin tí orílẹ̀ la ṣe gbé ètò yìí náà lẹ̀ tí yẹ pé gbogbo àwọn ọ̀dọ́ wa náà a máa lè share a dẹ̀ máa lè pín káàkiri fún àwọn ọ̀dọ́ wa náà tó yẹ pé wọ́n máa fi gbọ́ tí wọ́n máa fi kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kan tó yẹ pé ó máa help wọn in a future fún ilẹ̀ Yorùbá wa náà. So gbogbo wọn náà ló ń gbọ́ àti àwọn tó gbọ́ náà àwọn tó wà níbí ẹjọ́ ẹ̀rẹ́ta ṣe ètò yìí náà fún olúkálukú tó jẹ́ ọ̀dọ́ tó wà ní ilẹ̀ káàárọ̀ oòjíire náà tó lè wò tí ó pọ̀ máa fi mọ nǹkan tó yẹ pé ó tọ́ láti ṣe àti àwọn àǹfààní tó yẹ pé ó máa tọ́ fún wọn tó máa rí tó bá sọ̀pọ̀tì sport and game yìí náà àti òmìnira náà tá à ń lé láti gbà nílẹ̀ Yorùbá Ọlọ́run á fún wa ṣe lágbára Ọlọ́run. Amúdẹ̀ tí fún àsìkò rí kí àwọn ẹlẹgbẹ́ mi náà tó sọ̀pọ̀tì ètò yìí tó jẹ́ kí òtèrè tó wá sí múmúṣẹ a kí gbogbo yín lọ́pọ̀lọpọ̀ a kí àwọn madam wa sista Kẹ́mi sista
Àjọkẹ́ Àdè àti àwọn ẹlẹgbẹ́ mi tó wà ní mídíà náà, a kí yín gidi gan pé iṣẹ́ gidigidi tẹ́ ṣe tẹ́ jẹ́ kí ètò tó wá sí ìmúṣẹ. A dẹ̀ tún kí àwọn tó wà nílé náà, a máa tún pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé gidi gan. Ẹ ṣé gan sir.